Aláàfin asked Supreme Court to halt controversial Oyo chieftaincy elevation February 11, 2026. Now, the Supreme Court of Nigeria, sitting in Abuja, has been asked to restrain the Oyo State government from creating, recognizing, or elevating the chieftaincy stool of Baale Agoja pending the determination of an appeal before it. Now, bàbá wò dáadáa, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ jọ́jọ̀gbọ́n ẹ̀yin amòfin láàrin wa, ẹ sáré wò ó wípé kọ́rọ́rùn kéèyàn ó tó lọ Supreme Court láì lọ sí High Court. Bàbá dé láti High Court a lè fò lọ Supreme, a lọ àpíìlì pé kí ní ọ̀tẹ̀ wa lọ́rùn o. Bàbá wá dé láti appeal ńlọ̀rọ̀ tó kan Supreme Court or no Supreme Court. But very, very unfortunate. Fortunately or unfortunately, òun náà ni wípé ohun tí Aláàfin Owoade bá ń lẹ̀ ó ní wọ́n ń gbé gbèsè lé lórí. Kí ni wọ́n bá ń lẹ̀? Òun náà ni wípé wọ́n l'Aláàfin àná ló ti lọ ilé ẹjọ́. So kìí sàwọn lọ́bẹ̀rẹ̀. Aláàfin àná ń lọ ilé ẹjọ́ pé wọ́n ti lọ sí High Court. Ó dà pé wọ́n ti appeal. Tẹ́ bá gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé wọ́n ti jẹ́ alága ọ̀já tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti jẹ́ alága ọ̀já. Ntí bàbá sọ fún mi lọ́dún tó lọ ni pé kódà gan wọ́n ti promote àwọn sí second class ọba. Kí wá ló dé tẹ́ẹ̀fì tí ìgbàdé? Wọ́n ní bàbá wa Aláàfin àná ni ó jẹ́ káwọn ó ṣèwúyè. Ok, kí wá la wá fẹ́ ṣe? Wọ́n ní àwọn nígbàgbọ́ wípé Aláàfin tòní yóò fáwọn láàyè torí pé àwọn wà nínú ẹni tó support Aláàfin òní ń pé tán bá mú wọn ò sí èèyàn mú láti jọba. So làwa retí létí tó ń di ṣeṣeré. Nmi wọ́n fọkàn sí, ibi wọ́n fojú sí ọ̀nà gbabẹ̀, ibi àfojú òpó sí ọ̀nà ọ̀bábẹ̀ lọ mọ́. Ẹni tí wọ́n rò pé yóò ràn wọ́n lọ́wọ́ ló ń dìde takò wọ́n yìí. Gómìnà Seyi Makinde, in fact ọba tó jẹ́ tìlú tòrò orúkọ rẹ̀ ò ní parẹ́. Gómìnà Seyi Makinde gbìyànjú gan. Ńgbà tí wọ́n wá lọ ilé ẹjọ́ yìí, ṣé ilé ẹjọ́ máa fẹ́fọ̀ wọn àbí ò ní fẹ́fọ̀ wọn? Unfortunately èmi kọ́ ládájọ́, èmi kọ́ làwọn agbẹjọ́rò, èmi sì kọ́ ní ilé ẹjọ́. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ètò tí ń lọ pẹ̀lú gómìnà Seyi Makinde kò lè dúró. Whatever tí ó bá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, wọ́n gbadé fáwọn tí wọ́n fẹ́ gbadé fún. Báláàfin bá lọ ilé ẹjọ́ lórí àwọn Ọ̀yọ́mèsì, a lè pé wọn ò jayò pa o, bóyá wọ́n yanjú ẹ̀ láàrin ara wọn tìwé nùbí. Bí ọ̀rọ̀ Ọ̀yọ́mèsì bá wà nínú tán gbé lọ ilé ẹjọ́ gíga jùlọ Supreme Court, ó túmọ̀ sí pé àwọn Ọ̀yọ́mèsì náà ti fẹ́ jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ wọn ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Torí a kì í rà kógun lépín. Ká lọ́rọ̀ alága ọ̀já nìkan ní bẹ́ẹ̀lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó nìkan ni wọ́n gbé lọ Supreme because ó ní wọ́n ti ń rò bọ̀. Bó bá wá jẹ́ pé ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́mèsì ò sí ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò lè ṣẹ̀ṣẹ̀ fi kún ní Supreme. Ntẹ́ ẹ̀mú mẹ́jọ ní High Court kò sínú ẹjọ́ yín ní àpíìlì, ẹ lè mú wọnú ẹjọ́ ní Supreme.
bóyá táwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n jó nímọ̀ òfin bá tún wà làwá lọ́yẹ̀ o ṣe mọ̀ pé yẹn dàgbà sí tí ọba mọ̀ èmi ò nímọ̀ nínú òfin pápápá ẹ jẹ́ kí n sáré ka ṣé suitcase ni àbí suitkini kì í ṣe suitcase. The Supreme Court of Nigeria sitting in Abuja has been asked to restrain the Oyo State government from creating, recognizing or elevating the chieftaincy stool of Baale Àgọ́ Ọ̀já. Kí ló dé? Ẹ fẹ́ káwọn onílé ọjọba ni pending the determination of an appeal before it in a motion on notice dated January 30, 2026 and filed in appeal number SCSC/404/2018. The Aláàfin of Oyo is seeking orders of interlocutory and mandatory injunctions against the Governor of Oyo State and the Attorney General of Oyo State. The motion brought pursuant to Order 2, Rule 28(1) as of the Supreme Court Rules 2014 as amended, and the inherent powers of the court under Section 6(6)(b) of the 1999 Constitution. 6. To halt all actions relating to the Baale Àgọ́ Ọ̀já chieftaincy pending the final determination of the appeal. The suit was instituted by the late Aláàfin of Oyo, Ọba Lamidi Adeyemi. The Aláàfin is asking the Apex Court to restrain the governor and the Attorney General from creating or recreating, establishing or re-establishing the chieftaincy stool of Baale Àgọ́ Ọ̀já and from appointing, approving or recognizing Alhaji Ganiyu Busari as holder of the stool. He is also seeking an order restraining the state government from recognizing or further recognizing, dealing or further dealing with Busari as Baale Àgọ́ Ọ̀já, as well as stopping any elevation of the chieftaincy from Part 3 (minor chief) to Part 2 (recognized chief). Ẹ ti rí pé nǹkan bẹ àgùntàn tó mẹ́nu. In addition, the applicant is asking the court to restrain the respondent from, and I quote, installing or crowning the appellant as the Ọlọ́jà of Àgọ́ Ọ̀já. Irọ́ àti ẹ̀fọ́lọ́jà gan Aláàfin Ọ̀já Aláàfin Àgọ́ Ọ̀já of Àgọ́ Ọ̀já on February 13, 2026. Àtìmọ́yè yìí jẹ́ Ìwó-Nà, Ìwó-Pápá, Ìwó-Nà. Seyi Makinde amóyè yìí jẹ́ Ìwó-Nà, Ìwó-Pápá, Ìwó-Nà. Alhaji Busari Ganiyu ẹtìmọ́yè yìí jẹ́ Ìwó-Nà, Ìwó-Pápá, Ìwó-Nà. On February 13, 2026, at Olivet High School, Oyo, or at any other venue whatsoever, the motion further urges the Supreme Court to set aside Oyo State Gazette, can set aside Oyo State Gazette number 01, volume 50 of January 17, 2025, and I quote, insofar as it relates to the elevation of the Baale Àgọ́ Ọ̀já chieftaincy. The Aláàfin, through his counsel, Adeola Omotunde San, argued that the chieftaincy stool of Baale Àgọ́ Ọ̀já was declared non-existent by the Oyo State High Court in the judgment delivered on July 31, 2007. Kí ló dé tí àwọn èèyàn ń jàgbọ̀n ní èsín lọ́bẹ̀ gan? Ọ̀rọ̀ ní tó ti ṣẹlẹ̀ láti July 2007 lẹ tó ń mú wọlé ní 2016. Àwọn èèyàn tó nílẹ̀ wọn kí wọ́n kàn dé adé, wọn ò sọ pé àwọn fẹ́ gbalẹ̀ Ọ̀yọ́. Àgọ́ Ọ̀já nìkan wọ́n fẹ́ dé adé sí. Sọ́pọ̀ jù ń táwọn tó nílẹ̀ lè béèrè ni. The best thing fáwọn yẹn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé káwọn náà lọ ilé ẹjọ́ kán ó lè kó lórí ilẹ̀ wọn. Bóyá yẹn máa ṣẹ́tù gbogbo nǹkan tí ń bẹ ńlẹ̀ yìí, because mi mọ
ìnira tí adé àgọ́ ọ̀já fẹ́ mú bá láàfin rẹ̀ mi mọ̀ nira tí adé àgọ́ ọ̀já fẹ́ mú bá wọn mi mọ̀ yàtọ̀ tó fẹ́ yàtọ̀ ní orúkọ Aláàfin yàtọ̀ sí pé yóò tún forúkọ Aláàfin lókìkí yóò forúkọ Aláàfin ní kìmí yóò jẹ́ kórúkọ Aláàfin ó tún rinlẹ̀ kó yẹ Aláàfin ó tún wuyì kí Aláàfin ó tún lọ́mọ tó pọ̀ lẹ́yìn kò tí ì yé mi rárá kò mi ò understand. A decision affirmed by the Court of Appeal Ibadan Division High Court lọ́yọ̀ọ́ Appeal Court nìbàdàn on December 8, 2017 in appeal number CA/1/90/2008 according to the motion, and I quote, any attempt to revive, recognize or elevate a chieftaincy stool already declared non-existent by courts of competent jurisdiction amounts to a disregard of subsisting judgment and is capable of prejudicing the appeal now pending before this honorable court. The applicant therefore urged the apex court to, and I quote, grant the reliefs sought and make such further orders as this honorable court may deem fit in the circumstances of this case. The appeal and accompanying motion are yet to be fixed for hearing. God bless you, Mr. Adetoye. God bless you, sir. The appeal and accompanying motion are yet to be fixed for hearing. Meanwhile, counsel to Aláàfin of Ọ̀yọ́ as writing to Governor Seyi Makinde, warning that the proposed installation and coronation of Busari as Oloja of Agoja will amount to, and I quote, an illegality and a contempt of court. Well, ẹ̀já wá wo ntí yóò ṣẹlẹ̀ bí gómìnà Seyi Makinde tó bá padà gbadé lágọ̀ọ́ Ọ̀yá lórí tí wọ́n wá ṣèwúyè ní Olivet Baptist High School lọ́jọ́ 13 táwọn wò lọ́ọ̀kan yìí tí yóò sì ṣeéṣe bẹ́ẹ̀ táwọn máa kọrin àmóye àwa tí móye jẹ náà sóye àwa tí móye jẹ náà o sóye àwa yìí ṣe àwa yìí ṣàròyé mọ̀mọ̀ jẹ àwa tí móye jẹ náà àwa tí móye jẹ náà sóye àgọ́ ọjà tí móye jẹ náà o sóye ẹ̀yin yìí ṣe ẹ̀yin ìṣàròyé mọ̀mọ̀ jẹ ẹ̀yin tí móye jẹ náà Alhaji Ganiu ẹ tí móye jẹ náà oyè ẹ̀yin tí móye jẹ náà o ẹ̀yin ìṣe ẹ̀yin ìṣàròyé mọ̀mọ̀ jẹ ẹ̀yin tí móye jẹ náà. Okay, one dear Gomina, in the letter dated February 8, 2026, and addressed to the governor at the governor's office, Agodi Ibadan, Adedola Omotunde San and Co. drew attention to the planned coronation scheduled for February 13, 2026 at Olivet High School, Oyo. The lawyers reminded the governor that the chieftaincy title of Baale of Agoja had been the subject of prolonged litigation, culminating in judgment of both the High Court and the Court of Appeal, while declared the stool non-existent. Ẹ̀rí àwọn afẹ́ajẹmọ́fẹ́ayó tí fúnni lóko òdí ọ̀pẹ́ ro àwọn jọmọ́ ṣòwò mọ́jọmọ́ jèrè jọmọ́ jèrè mọ́jọmọ́ kéré délé nílé ayé irọ́ta wa yìí tó jẹ́ pé abúlé ko tílé tí ń bẹ ń bí òpógún wọ́n ń dádé ẹ̀ ń wá ṣe lóore tó sì ràn baba ńlá baba yín lóore tó mú wọn kúrò nípò alárìn kiri tó wá pé ó dá náà ojú ní rójú ṣàánú ń bó ní kó fi lọ gbalé bàbá rẹ padà ní jókòó bímọ bá wa gbé ẹ sì lo ọgbà àlùmọ̀kọ́rọ́ yín ọgbà àlùmọ̀kọ́rọ́ yín ọgbà àlùmọ̀kọ́rọ́ yín ẹ̀yán ń ke ẹ̀gbọ́n ẹ̀yán ń ke àbúrò ẹ̀ wá má orí àmọ́ wọn babẹ́ ẹ̀ wá ní ẹjẹ́ àṣàgọ́ ìdọ̀yọ́ àgọ́ ọ̀já wá dàgọ́dọ̀yọ́ ńgbà tẹ́ rí i pé gbogbo ayé òwò bíi tẹ́ wà ẹ̀ wá dọ́gbọ́n yí
àgọ́dọ̀yọ́ sí Ọ̀yọ́ Àtìbà ẹ tún lo eléyìn fúngbà díẹ̀ gbogbo ayé ọ̀fọ́ kan sí ẹ tún fòfẹ̀rẹ̀ ẹ tún sọ di Ọ̀yọ́ Aláàfin ẹ̀hàn tó wá nílé tó nílẹ̀ tó nílùú wọ́n wá ní ọ̀dà náà o bẹ́ẹ̀ àlèyé ẹni bá ti ju bàbá ẹni lọ àádàá pè ní amọ̀pá àlágbára tó yín àlówó tó yín àléèyàn tó yín a sì ní bàbá ń gbẹ́jọ́ ṣùgbọ́n láàyè wa kó tó pò yín náà ẹ̀já dádé ń bẹ̀ ẹ tó fẹ́ lo gbogbo agbára yín lé wọn lórí kán mọ́ dádé ẹ lọ́ wà ní kóòtù kò sí ní kóòtù irú ta ní lọ withdraw ẹjọ́ ní court ká sọ pé Aláàfin àná gbé lọ sí court kó jẹ́ pé ókè Aláàfin tòní wá fẹ́ràn àlàáfíà bí ẹ ṣe dé òun wọ́n ti wá pàtàn fún yín ẹ ti wá bá nù tàn wípé ọ̀dà náà àwọn èèyàn yìí o àwọn ni wọ́n fúnra wa ńlẹ̀ o kò sí tọ́bàdé ńbẹ̀ tẹ bá sọ pé òkè kò sí wàhálà ẹ jẹ́ kí wọ́n dádé tán fẹ́ dé wọn ò ní dé adé sí pálàsì Aláàfin wọn ní pálàsì tí wọn lágọ̀ọ́ ọ̀já Ọlọ́run gbogbo wa lọ́wọ́. They cited the judgment of Justice S. Oluakinola delivered on July 31, 2007 in suit number HOY/46/2006 in which the court held that, and I quote, the title Baale of Ago-Oja does not exist in Atiba local government area of Oyo State. Wọ́n ti ẹ̀tún ní baálẹ̀ gun òtún exist. Irú ayé ìwà la wá ń gbé. Àwọn tó nílé tó nílẹ̀. In appeal, the lawyers alleged that the Oyo State government issued Busari a fresh approval letter and later elevated the chieftaincy through Oyo State Gazette. Bàbá yẹn sọ fún mi sẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti promote àwọn wọ́n ti wúyè o lẹ́yìn ìgbà tán fi wọ́n jọba sẹ́ẹ̀ wọ́n ti promote wọ́n ti elevate wọ́n sí second class. This same bàbá Àgọ́-Ọ̀já yìí he told me pé wọ́n ti elevate wọ́n ní akílódé tán jẹ́ kẹ́ wúyè ohun ẹ̀jẹ̀ káwà ó fù pé lásìkò ilẹ̀ máa dádé ohun èèyàn lóhun Ọlọ́run ohun èèyàn lóhun Ọlọ́run mọ̀mọ́ bàbá ní ẹ̀ràn mi lọ́wọ́ mo lé mi wú àmàì ìyẹn apákan mi kẹsí agbára kan tí mo lè sá kò sọ́nà kan tá a fi lè ràn yín lọ́wọ́ ju bá a ṣe ń sọ síta yìí náà lọ. Gómìnà Seyi Makinde sì jẹ́ létí gbẹ́bẹ̀ gbáròyé bí Olódùmarè wọ́n sì gbọ́ ẹ̀bẹ̀ àwọn Àgọ́-Ọ̀já wọ́n wá múra ọjọ́ ẹ̀yẹ wọ́n fi sọ́jọ́ sátidé tí ń bọ̀ yìí ṣé Friday ní 13 wọ́n fi sọ́jọ́ Friday tí ń bọ̀ yìí ẹnìkan wá fẹ́ dọjọ́ ẹ̀yẹ wọn rú ṣé òjò ní ká tẹ́ǹtì irú ẹni bẹ́ẹ̀ sódò ní dapa tí wọ́n rú béèyàn bá fẹ́ bọjọ́ ọ̀la bàbá ń jẹ́ irọ́ o béèyàn bá fẹ́ bọjọ́ ẹ̀yẹ wọn jẹ́ irọ́ o. So and later elevated the chieftaincy through Oyo State Gazette number 01 volume 50 of January 17, 2025. They argued that, and I quote, it is contrary to law, logic, and common sense for a chieftaincy declared non-existent by a court of competent jurisdiction to be resuscitated by executive action. Èmi nígbàgbọ́ wípé gómìnà gẹ́gẹ́ bí chief security officer olórí ìpínlẹ̀ rẹ̀ ó lè lo discretion láti ṣe many things téèyàn bá gbé nǹkan lọ ilé ẹjọ́ tá a sì wò wípé wọ́n yan èèyàn yìí jẹ náà ni agbára lọ́pọ̀ jù ọwọ́ lọ́kàn ọwọ́ gómìnà lè lo discretion kálàáfíà ó lè jọba. Okay, describing the proposed coronation as particularly troubling. Kí ló dé? Ṣé wọ́n ní kí mọ́tò ọmọ rìn ni? Àbí wọ́n ní kálàáfíà ọmọ kọjá? Àbí wọ́n ní kọ́ ọmọ Ọ̀yọ́ ọmọ rìn? Kí ló burú bí ọ̀rẹ́ mi ọ̀kọlà tí ń bẹ l'Amẹ́ríkà ó sì ń sọ̀rọ̀ ń jò ní bàbá mi Aláàgọ́-Ọ̀já bàbá mi ìkan náà ni wà lọ́yọ̀ọ́ ẹ mọ́ jẹ́ káwọn èèyàn kan kó sí wa láàrin ìkan náà ní kí ló dé tẹ́ lọ bá wọn jà ṣàjọyọ̀ kan wà lólí First Baptist High School kí gbogbo ọmọ Ọ̀yọ́ wá kúnbẹ̀ bátákún kan ní kí ló dé kẹlẹ́ wá ṣẹ̀yẹ fún bàbá yìí ni pé ó tó bẹ́ẹ̀ lóòótọ́ kájọ kọ́ ọmọdùpọ̀ bọ́ pé kí ni ìyàtọ̀ nínú Ọ̀yọ́ àtàláàfin àti Àgọ́-Ọ̀já
kò sí bẹ́ẹ̀ yóò ṣe kúrò lágbo ọjà òun lọ́jà òun tí ò ní kọjá láàfin. tẹ bá ti kúrò lẹ́yìn palace nísìn tẹ́fẹ́ mọ́ lọ sàlẹ̀ ọ̀yọ́ ọ̀nà agún popo lọ́wà lọ́wọ́ lẹ́fìtì ìyẹn mọ́ lọ sàlẹ̀ ọ̀yọ́ àgọ́ ọjà nǹkan bá ń báwọn kò jù bẹ́ẹ̀ náà lọ. kájọ kọ́ mọ́ lùpọ̀ bọ́ kí ló burú ń bẹ̀? ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Okay, describing the proposed coronation as particularly troubling, the lawyers stressed that, and I quote, "You cannot put something on nothing. Something on nothing. As how? As how now? Something on nothing. As how now? Àwọn tẹ́ ẹ bá ń lẹ̀ tí wọ́n fún yín nílẹ̀ ìní something on nothing. Àbáwọn gangan ní ẹ̀gbìn, ẹ̀yin ní ẹ̀lọ́. Ẹ̀gbìn kìí sí jẹ̀lọ́. Ká ní ẹ̀lọ́ làwọn ni. Mo trust ẹ̀yin Ọ̀yọ́ Àtìbà ẹ ti lé wọn jìnnà tipẹ́tipẹ́, ẹ ti lé wọn kúrò lórí ilẹ̀ yín. As in kálẹ̀yìn lẹ nílẹ̀ táwọn àgọ́ ọ̀já wa bá ń bẹ̀ ẹ ti lé wọn dànù tipẹ́tipẹ́. Tàbí ká ti sọ pé kán kúrò lórí ilẹ̀ wa á ti lé wọn lọ. Okay o. You cannot put something on nothing and expect it to stand. Eléyìí ti stand already o. They disclosed that the impending coronation compelled them to approach the Supreme Court. God bless you, sir. Olóyè Aliu, God bless you, sir. Ní wáyìntì. Okay, capital of Nigeria moved from Calabar to Lagos and to Abuja. Can you imagine? So the agbára Abuja kù ni. Does that remove the power of the president of Nigeria? God bless you, sir. God bless you, sir. Capital Nigeria tẹ́lẹ̀ Calabar ló wà. Láti bẹ̀ wọ́n gbé wéko. Èkó nìsín wọ́n gbé lọ Abuja. Kò yọ kúrò nínú iyì Calabar. Kò yọ kúrò nínú agbára Èkó. Kò yọ kúrò nínú agbára rẹ̀. Ẹ jẹ́ akọ́mọlùpọ̀ bọ́. So, okay, they disclosed that the impending coronation compelled them to approach the Supreme Court for interlocutory relief, urging the court to restrain the state government from proceeding with the installation, appealing directly to the governor. Ẹ má appeal sí governor, ẹ jẹ́ àpàdé in kóòtù. Appealing directly to the governor, they warned that proceeding with the coronation will portray the Oyo State government as, and I quote, "a lawless government with no respect for the rule of law and the judgments of the courts. We do not want to embark on any step capable of ridiculing or embarrassing the Oyo State governor in any way. Embark on it. We want to feel your capacity. We want to see your strength." Ẹgbẹ́ náà wojú gómìnà Seyi Makinde. Tó bá ti dé Oliver Baptist High School, ẹ fọ́ gómìnà létí. Ẹ jẹ́wọ́ ọmọ ọkọ pẹ́yìn ìsọmọ àléntí, ẹ fọ́ gọ́vnà létí. Tán bá ti gbádé lórí alágọ̀ ọ̀jà ẹ sí adé kúrò lórí kábíyèsí. Kán ní kí ló dé kẹ́ sọ pẹ́yìn lẹ mòfin. Kẹ́ sọ pẹ́yìn lẹ lòfin. Kẹ́ sọ pàgbára yín tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ṣé gbọ́? Ọlọ́run ràn yín lọ́wọ́. In any way, the lawyers added, urging immediate action to halt the ceremony. So, copies of the motion filed at the Supreme Court were attached to the letter. All right. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí o. Ẹ̀yin ìyá àti bàbá mi gbogbo. Ọ̀rọ̀ yọ ẹgbìnrin ọ̀tẹ̀ ni. Bá a ti ń pàkan nìkan ń rú. Bá a ti ń gé wọn lọ́wọ́ wọn ń bọ̀ ká. Ọ̀rọ̀ ń wá yé wa ní ìsìn gbangba wípé gbogbo ilé tá à ń sọ pé kábíyèsí lè mọ́mọ́ ń bẹ̀ ó lè mọ́nà mọ́ ń pa ẹ̀ ó bọ́yá àwọn èèyàn kan ni wọ́n ń tì í bọ́yá kinní kan irọ́ o ọ̀bọ ọ̀gọ̀ tínú ọ̀bọ̀lọ̀bọ̀ ń ṣe ni. Òye ti yé wa dájú sáká ká má wulẹ̀ pẹ́ sọ mọ́. Because òye yé wa wípé
ẹni tá a kọ́ níkà tó gbà ó ní díẹ̀ ìkà nínú tẹ́lẹ̀. ká ní kábíyèsí ọ̀tẹ̀lẹ̀ gbogbo kínní yìí ayébáyé wọn ti bá tẹ́nìkan sọ pé rárá o kò ní ṣeé ṣe, tẹ́nìkan sì sọ pé ọ̀dà náà ẹjẹ́ á ṣe báyìí ẹjẹ́ á ṣe báyìí. bí bàbá bá ń bọ́ ọmọ wí tó lòun ò ní gbà irọ́ o ìyá ó dẹ̀ pẹ̀tù sí lọ́kàn àìlọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́.